Hannah, yeah, Shanti. Nice and if you ask me, I go tell them say, call of God, call up where I want you. If you ask me, I go tell them say, for my world be a good Jericho. Baba don't stop me, yeah. She be all over me. Baba don't stop me. Some do wish they make a fortune. Some do wish they bet. Some do pray they make a comeback. Sabule, Baba Majamu ni je. Oje go juti, Baba Mulu ni je. Aye tu wa Baba mo fe ra moto. Aye tu wa Baba mo fe kole mole. Aye tu wa Baba mo fe jele mu. O ṣe aṣiṣẹ́, o ń ṣiṣẹ́ oṣù, o ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀wọ̀n rẹ̀, ọ̀gá ilé-iṣẹ́ ni, tó níyàwó, tó lọ́mọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìyàwó àtọmọ yìí náà ni wàhálà tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ yìí. Ọkọ̀ tó ń fọkùn yín script ẹ̀ kí ló fọwọ́ sí mú mọ̀. Ìgbà tí wọ́n kọ́ ka orí aago mo kọ́ ti kà, ẹ mọ̀ pé àṣà tuntun ni ẹ̀ sì ń ká máa fi email, a máa fi ju script síra wa. Mo kà á, mo gbádùn ẹ̀. Ẹ mọ̀ bí ká máa lọ ìtàn kó máa wọnú ara wọn jáde ká máa ètò mọ̀ bí tá à ń lọ ẹ̀ ìyẹn gangan ládùn drama ó dẹ̀ pọ̀ nu iṣẹ́ yìí ìyẹn kọ́kọ́ jẹ́ nǹkan tó mu lórí torí kò wọ́pọ̀ nínú àwọn tó kọ̀tọ̀ kọ́ gbogbo arúbi tí ìtàn yìí gbà ìyẹn jẹ́ nǹkan tó wù mí lórí tó dẹ̀ wù tí mo fojú sọ́nà láti wá ṣe adẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí àti jà lójú ẹnu ẹ̀ láwà yìí tó dùn mọ́ lówó nú igbógbó lówó nú ẹnu ẹ̀ láwà àdúgbò ẹ̀ ẹ̀ṣẹ̀ ẹjọ́ ní orí iṣẹ́ tí a yà yìí jẹ́ ti ní àwọn ìpèníjà tó ti bẹ̀rẹ̀ sí pápá yìí. Ìpèníjà kò tí sí ìpèníjà ọkàn pẹ̀lú ọlọ́run aṣá ti bẹ̀rẹ̀ kò tí sí ìpèníjà ọkàn ọlọ́run lè jẹ́ ká ká ní bá tiẹ̀ ní àbí kílẹ̀ ń pè ní ìpèníjà challenge àbí bá tiẹ̀ ní challenge is part of the job and our own is to find solution to it so part of the job. Gẹ́gẹ́ bí producer iṣẹ́ yìí kí ni inspiration concept behind this. Elúgọ̀ọ́lọ́
lati gba ti mo ti je governor Tampa Lagos State ta de ti bere ise ani ise o la nse a nsise pe o le da fun industry wa gba won ko ta se ta nsi ti o da pe ka le bi ba se ma correct e mo ti ri inspiration pe o lati produce movie to je pe awon eniyan a bile so pe yes cinema lele then story na nkan to sele die simi ni so wa ni ke je ki nko awon eyan le ko eko die lati mo se e akoko sele le te ma se well ko se first cinema ti ma ko pa nu e but eyi te mi fura mi ma akoko sele le ke cinema ile ise ile to ba to ba ja de ma gbe lo si cinema town ma wa lo ko wo na be te ma ta ma ta ri be eh ye ni ti mo le dawo bayi okay sugbo mo ni igbagbo pe o ma koja ibi ti eh aru lo tori gbogbo nkan ta ko jo e ri gbogbo equipment ta ko lo ninu be ri no ino to wa bi wa yi ju orisi me wa lo eh microphones, everything is just set. I just want to make sure that technically the film film no work. So if I can see top, I'm not too much via cinema and I'll be all right, okay. And then last question to my baby. I'm on cast here, actually, yeah, first one. How was? Then nobody. And don't direct it. And if I was to say, I'll be learning. But the thing would be, me just to write animal league. To le se ise to le interpret dada mo ri pe abenu ko ni bi abela ri mo pe e to ti pe ni di ise yi je mi so lade be fe ti apalogo jola ku soko jide ku soko for sure do you know a whole lot of cast we have over 40 cast in this project mo de mo pe ton ba ton ti gbogbo won pa ko agbari won le iṣẹ́ ìbàdí òfà ó máa lè mú mọ́ kó lè tó lè rí àwọn náà ń dúró àrè dúró kó jáde ọ̀rọ̀ ẹ̀dẹ́ ṣe kí as design director, I need to have the space so that I might take my notes and so here. So that is to my release my continuity. So eventually I'm send it down. I'm digest yeah. After reading three times, yeah, love me. Thank you. I love this. So it's a wonderful story. It's a wonderful story. For you. It's so powerful for you. Yes, nice one. Oh, tell down. If you don't know, I really enjoy our aspect of the key point. When you say the story of the all about sit down and talk. No long revelations can come to it. People want to watch what they are. Kilometer and we do that. Kilometer. Oh, there is. Oh, the man will go here. And got to my happen. Got to my hero. To show you how to say. Nice one. Ẹ ṣe. Orúkọ mi tún lè bá ẹ jẹ́ kan nínú àwọn tó ń ṣiṣẹ́ agbóhùn sílẹ̀ ní iṣẹ́ yorùbá àbí tó ìlú ilẹ̀ nàìjíríà iṣẹ́ yorùbá sinimá tá a ṣe lọ́wọ́ yìí mo ka ìtàn náà bẹ́ẹ̀ jẹ́ tó ti mo fẹ́ràn tí mo láìkí lọ́kàn sẹ́yìn tí kò fún náà sí kò sí iṣẹ́ tí yàn ṣe láyé tí ò sí wàhálà nínú gbogbo
ọdún wà látọ̀ àmì àárín ní àárín ní ìpàdé ní ìpàdé. Ẹ kú ọ̀lẹ́ o. Orúkọ mi Temile Saheed Busari alias Afa. Cameraman. Iṣẹ́ ò wà tẹ́kníkà. Wọ́n ṣe ń gbé fún wọn báyìí. Wílẹ̀ lójijì. Role àǹtí ni mo play. Àǹtí ni mo tayọ̀. Èmi ni mo so gẹ́gẹ́ bí ẹni tó so mi. So tí ó lè pè ní màmá bí àǹtí ẹ̀. Ọ̀rẹ́ tẹ́ ìgbà kan fún script ẹ̀ ṣe ẹ láìkí àbí ẹ wí ṣe àbí wọn ṣe. Actually, ìgbà tí mi ì tí ì rí script, but wọ́n gọ́vnà mi tó níṣẹ́. A wà lóko kan ní Àlárì. À ń ṣe traditional Lagos State ìjọ kan bẹ̀. So mi àti gọ́vnà jókòó sórí ẹni. So náà bá sọ wípé àwọn tẹ fẹ́ ṣiṣẹ́ kan ọ̀pọ̀ bẹ́ẹ̀ ń bá ní mo ní iṣẹ́ yẹn máa le gan-an náà bá ní òkè káwọn tiẹ̀ fún mi ní bí sórí yẹn ṣe lọ. So ó wà láàárín yẹn náà ti sọ gbogbo sórí yẹn fún mi. Mo wà impressed. Mo wá sọ pé I would love to be one of the artists. Pé àgbà yẹn wọ́n tẹ̀ sọ mi pé wọ́n ní actually pé àwọn youngies bí àwọn young àwọn kò ságbàlagbà much. Ẹ pé àwọn òfin ìpàgbàlagbà ti ẹ wà níbẹ̀. Bóyá bóyá ń gbà tó wá lọ wo script yẹn dáadáa náà pé àwọn ní àǹtí pé pé ìdúró lọ fún àǹtí. So, story line generally. Story line is fantastic. Wow. Kò ń ṣe torí ọmọ nìkan ṣe làṣẹ wa. Tó kú tẹ̀. Tí má sọ fún yín pé àti ṣetán láti fẹ́ níṣẹ́ lọ́kà ń bọ̀. Mọ mi. Ó dà mọ́ a máa sọ̀rọ̀ a máa sọ̀rọ̀. Thank you. For better, for worse, for richer, for poor. The cell of me run, I feel what it come. Ni ba ti mo wasu, ti mo squat, ti takule. Si mo dani kanja bata, ti mo fese shalabule. She be wa love me, and show me love regardless. The mother ladies, them know they send me heartless. I know you make some mistakes, now you don't need the regret. Now you don't go forget. I'm sweating you get. I know the denge, denge. I know the post. My baby give me biscuit. I want sugar. I saw your response to the queen. You are sitting in goodness. Mi ò tí ẹ mọ bí ká lè place ẹ sí. Where are we? Are you asking me? Mr. Tayo, kí lè ṣe yìí fún? Ó bèrè ọmọ kí ni mo ṣe? Àwọn ìyá rẹ̀. Mo ní àdúrà kékeré kan tí mo fẹ́ gbà fún ọmọ yẹn ni and my very good friend. Olu ní 6 weeks níbi báyìí. Ẹ tí mo rò bíi pé bóyá màṣetán wíkẹ̀ ní kí n máa lọ ni wọ́n tún wá fọ̀sẹ̀ méjì kan. Wá 2 weeks ni wọ́n fẹ́ pa mí ni. Báwo ló ṣe máa pick àwọn èèyàn fún training tí wọ́n dẹ̀ fi mí sí? Hello, sweetheart. Tayo, o ṣe nǹkan tó tóbi báyìí, kó o lè sọ fún mi.
sota aboku soju e ti ja bayi awa agbalagba n ta ma so fe yo mo se yi. She is 6 weeks pregnant. Yes. Get down from my car. The end.